Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Ọ̀wọ́nrìn méjì. Ọ̀wọ́nrìn ògbè. Ọ̀wọ́nrìn òyẹ̀kú. Ọ̀wọ́nrìn ìwórì. Ọ̀wọ́nrìn òdí. Ọ̀wọ́nrìn ìrósùn. Ọ̀wọ́nrìn ọ̀bàrà. Ọ̀wọ́nrìn ọ̀kànràn. Ọ̀wọ́nrìn ògúndá. Ọ̀wọ́nrìn ọ̀sá. Ọ̀wọ́nrìn ìkà. Ọ̀wọ́nrìn òtúrúpọ̀n. Ọ̀wọ́nrìn òtura. Ọ̀wọ́nrìn ìrètè. Ọ̀wọ́nrìn ọ̀sẹ́. Ọ̀wọ́nrìn òfún.